ẹjọ́ ẹkọ̀ ojú sí kan yá àfọ́ ẹ̀já máa gbàtara wa báwọn fún òbá gbàtara wọn ẹ̀ sàgbápẹ̀lẹ̀ tí ò kéwú kí ní pé bàbá wa ìsàlẹ̀ kòtò bàbá ní mọ̀ pé kí wọ́n ní lùpọ̀n wọ́n ní àyí ẹ̀yìn lẹ́kàn ẹ̀yọ ìmọ̀mù kóbi kọ̀ mi ni akí àfà àwọn Ọ̀fà nàmbà náà ṣe dérò tẹ̀ pé olúwẹ̀ ti fìrù fọ́n nánú akí àfà àwọn Ọ̀fà tí ó sọ̀rọ̀ ní ìsìn ọwà ní ẹ̀pẹ̀ mi ní ẹ́ ṣèbí wọ́n nìkan lọ dúró èèyàn púpọ̀ náà máa lo ẹ́ fún ẹjẹ́ àlọ́ confam èsì jẹ́ àrí oore tó wà lára ara wa ń tẹ́ ibi kọjá nù sábà tí ó jẹ́ àgbàtara wa ó ń bá kí mẹ̀dìbò òun ni ẹ má jà tàn máa pé oore lágbádá kó jẹ́ tèmi kí tèmi ó jẹ́ tiẹ̀ wọ́n kù ná tọ̀rọ̀ ikọ̀ kìtádà area of specialization wa ká faramọ́ ta ló lọ́rọ̀ lágbádá ni máa sọ lọ ta na kọ̀yà láàrin wa tó lè bá kọ̀yà àyàn ọ́ òde táwọn ẹ̀ta ló ní ìjù tí ó dáàbò bá tà ní tẹ́ àti ọ́ sáájú jẹ́ àjọ láàrin bẹ́ẹ̀ ni lọ́tọ̀ọ̀tọ̀ yóò tẹ́ ni olólòdé bó ṣe yẹ kó máa rí nù ń tá àdàpọ̀ tó di wàhálà nù àmọ́ bí ká ti yanjú èyí hùn bàbá ẹran mi lóde kan jò ní bó bá dé wọ́n bá pàdé àwọn àfáà wèrè ojú wọn bá ní kókókó náà bá kówó tí ẹni kò lẹ̀ kánibà sí lọ́tọ̀ọ̀tọ̀ mo ló dáa bá èyí bàbá bẹ́ẹ̀rẹ̀ wà ń bẹ̀ mo léyìn náà dáa ẹnikẹ́ ṣe tèmi lọ́tọ̀ ẹwà wíṣ àsìkò fá wákàtí márùn àti ọ̀rọ̀ tí kàn mí wọ́n gba máìkì tó yá báyìí ẹnìkan kan dìde ní bàbá ìmọ̀ ọ̀gá ní sọ pá 2 million ẹnìkan 1 ẹnìkan 3 ẹnìkan kan fún mi ní mákàdì àwọn wọn náà lè dàpọ̀ mọ́ sẹ́tà bá dàpọ̀ sẹ́wà kó lówó lọ ní Ìlọrin maqarru ilmi àwùjọ ìláyàtì ọ̀kẹ́ kò sí bá àwùjọ ìláyàtì maqarru ilmi àwùjọ ìláyàtì ọ̀kàríbá Abdul Wilaya ẹjọ́ gbogbo tí jẹ́ wò ní Ìlọrin ló parí sí ní gbàtàwà ní Mahad ọdún tàbẹ́ parí sáréwì ambassador kan wá fẹ́ kẹba alájí àgbà ẹ̀ka ayàlẹ́ àgbà wọ́n fẹ́ kí bàbá ó bá tó ti kú Ológbòmọ̀ṣọ́ ní kìníkà tí ń tí pé ìlú tó fẹ́ wọ̀ yọ tó bẹ́ wọ̀ ó dì mọ́lẹ̀ wá bóun olóòrùn dáràn bó ní ọ̀ràn lọ yìí bàbá níbi ìlú wa ti rí nù bẹ́ẹ̀ bá ń bọ́ pẹ̀lú wèrè ò ní tí ìwọ̀ lọrin tí ó ti mọ́ yòrò tí bá sì lẹ́mìí ń ṣe lọrin ẹgbẹ̀ bá ò bá ń dóòmà màmá bàbá wọn ọ̀ẹ̀dẹ̀ wa náà ti bí ẹ̀ kí ní jẹ́ ọpẹ́ tẹ́ pé wá sí ẹ̀kùn bálò ẹgbọ́ tasawwuru ni'mati wa izharuha kíyàn ọkọ̀ oníkan sheikh kíyàn kọ́kọ́ yàwòrán ọpẹ́ sọ́kànná mo ní tí ń bọ̀ èmi tí mo ń sun ẹni kan tí mo ti báyẹ̀ sun orí bẹ́ẹ̀dì ní àkàtà àjọ pọ́mọ́ra wa rí èmi tí mo sun lé ọ̀rẹ́ rí èmi tí ń jẹ́ kù fún rí èmi tí ń lé jáde kábí ajá ẹ̀jùkọ́ ìlàmà nàzọ́rí náà lọ́pọ̀ àgbàlagbà lọ́wọ́ ìdá àyà tí a múrí náà bàbá mi kẹ́yẹ̀ mọ́ lè yàwòrán orin sẹ́mi yóò yà kànúdù ìdámà nàzọ́rí náà fi ìdá àyà tí a múrí náà bàbá ẹ ti sin owó òde rí ńlẹ̀ yìí èdè tẹ́ ẹ̀kún tèmi kalẹ̀ àbórí yín fẹ́ dàrú ni ta ló promote yín kúrò nípò nàró àmà ṣúgbọ́ wájìbọ̀ lirabbina nàró àmà ṣúgbọ́ abẹ́ ẹ̀ẹ́dẹ́ lórí wájìbọ̀ lirabbina ìlànà lè sọ tàbí ká wo àná bàbá wa ní
ní ìsàlẹ̀ kòtò ń tèmi fi ṣe agbájá kí n bá yẹn jánu ẹni tí ò bá bàjẹ́ rí kò lè mọ iye oore ní mo kọ̀ ní kí n fẹ́ sàdìgbọ̀n èmi ò jọ dá mi padà sípò àná ọwọ́ ń bẹ́ni tí ò tó ọjà aṣọ yìí rẹ ní ó fàyà yóò sọ ọdẹ ní òhò bíi jẹ́ ni ìwọ́gun Lexus 350 million ọwọ́ ń bẹ́ ní kẹ̀kẹ́ ẹjà yóò kàn jẹun ọdún mọ́tò rẹ ni kò ní fọwọ́ kàn ọ́ ìpayà mọ́tò ni ó pa ọ́. nàró àná ṣùgbọ́n wájibun li rabbina. bàbá mi. nàró àná ṣùgbọ́n. bẹ́ẹ̀ sọ máa ń dákẹ́ bí omi adágún yìí bẹ́ẹ̀ bá kọlù yìí yóò tọ́ ọmọ tó jùlọ mo kí pọfẹsọ náà fẹ́. nàró àná ṣùgbọ́n. nílùú wa ni mo lọ ní àgọ́sàsá tàbá kọjá ní ìrókò láàyè àṣàpá báyìí a ń lọ àgọ́sàsá nù ní jàrún ni mo wà níbẹ̀ tàlọ́wé láwà ní chief mọ̀ mú yín àwọn wà lẹ́wọ́n ní ìmọ̀ mi lè wálé o kí fún ní àkáǹtì nọ́mbà bí a ṣe tẹ̀ sí mi náà mo wá sọ lójú aago mo lẹ́yìn lẹ́kọ́ sẹ̀mí lọ́wọ́ àgọ́sàsá ìlú Sokopao ẹjẹ́ pẹ̀lú Sokopao ọmọ àgọ́sàsá ni ìlà máa nà zọ iná bíbí dáyà tí a mú iná. wọ́n jí àwọn níyàn tá a bá sọ̀rọ̀ ẹ tí ń rìn káságbẹ̀ ẹlẹ́gbẹ̀rún ìwé ní tí wọ́n fẹ́ kà wá ti fojú kan tí a ní. nàró àná síkírà. bàbá báyìí ṣe hàrù hà tó o bá ya àwòrán orí Ọlọ́run sọ́kàn tán my lord wọ́n fi ara ayé bọ́lọ̀ ń ṣe é. àwọn ọpẹ́ kan ń bẹ ẹnu láàfi dù ọpẹ́ kan ń bẹ ara láàfi dìbì náfìlà ọpẹ́ kan ń bẹ àsìkí láàfi dù ọwọ́ lówó tọwọ́ mọ́tẹ́sùn bá gbọ̀rọ̀ láti bí ìdẹnu ọ̀nà lọ́hùn máa dù sáwọn èèyàn láàánú ẹnu tó pọ̀ tó bá kún ẹnu rẹ lọ fi ní jábọ́ gbogbo ẹ̀ láti ìbá ti fi oré olè ní báńkì kí ó gbọ́ ká máa lọ. ولو كان يستغني إذا ما نظرنا علامة ذكر المريء إعلان حمده. bàbá àgbà mo kí mo ti rọ́jú ní kò ní ìdìgbà tẹ́ ẹ bá wọlé mo kí ẹkú àbọ́yè ẹkú àbọ́yè ẹkú àbọ́yè ẹkú àbọ́yè ẹlòmíì èyí lè wárú òde ní ìsìn yóò máa gba abẹ́rẹ́ lọ́wọ́ wọ́n wà ní kí ló dé wọn náà ń fa mí sí láàánì kí ló fún tí fi ń gba abẹ́rẹ́ kòrò pápúrò òun gà láyé nì ọ̀rípọ̀ sórí ibú nítorí náà tó bá bọ̀rẹ̀ sí bí wọ́n ló ṣe fún bàbá ẹnìkan ń bẹ lọ́fà ó burú ju àpá àrà lọ ní dákọ̀ ẹ̀ ẹ̀dákọ̀ ẹ farabalẹ̀ fún mi torí Ọlọ́run. bàbá àbúrò rẹ bá ṣẹlẹ̀ bá kọ lẹ́tà kí wọ́n dá dúró bí iṣẹ́ wọ́n wá dábúrò dúró wọ́n fi lẹ́ta ọba wa lè bọ́dẹ̀ rí pẹ̀dá àgbà òsì ní ẹni wọ́n dá mi dúró nígbà mo sọ́tọ́ lọ́wọ́ wá gbà ńkọ́ bá fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò fẹ́ pààrọ̀ mọ́tò mi mo ti sọ Ọlọ́run òsì gbà síbójú ti ti ń lo èmi tó ní wàhálà sọ fẹ́ kọ́nà ọdún ọdún ní èyí mo ní pé ọdún tí ó gbà ń rìn lọ́kọ́nà ọdún ọdún ní òsì ọlọ́mọ yẹn ru ẹkọ̀ kan tí yẹn àwọn ògùn àjọbọ̀ nù. Àlàmátù ṣúkìrì mẹ́rí àìlànà àmúdì. Èyàn máa polongo ọpẹ́ ni. Ẹ̀sìn mẹ́jọ ni polongo ọpẹ́. Bàbá oníkan polongo ọpẹ́. Bàbá wa Ubẹ́dúnmà wọ́n polongo ọpẹ́. Bàbá Yayah pèmí náà polongo. Nígbà ń ṣe náwó, ń máa náwó tàbí bàbá yẹn wọ́n ní kí ló dé wọn ní tí bá fẹ́ tọ́lọ̀ bá fún mi ń kọ́. Tẹ́wàá ni wọ́n fún ilé ọmọ kí ó mẹ́ta ń yàrá nírú òní ẹ̀mọ́ ní padà sẹ́yìn mọ́. Ẹnìkan fẹ́ sàdó ní ẹfún alẹ́ ọmọ kí ó kéèkéé kan bá kéyà sí mo ní mọ́ retí sì jábà kéèkéé ló bá yà sí ní ẹnu rẹ̀ lọ́rọ̀ kọ̀ àwa lọ́ yẹ̀ jẹ́ ẹ̀yàn ọmọ ẹ lọ mọ́ retí dédé àdúrà gbígbà rú wọn. Ọmọ من كتب المعروف فما شكر ẹ tí bá ti ń fi orí ọlọ́run pamọ́ máa ṣàkárà kò dúpẹ́ náà nù kò ní tó stop ẹ èmi mo nílé bẹ́ẹ̀ bá kí mi tó wájú ọ̀rẹ́ mi tààrà o
àwọn oníkan lè jẹ́ ìwé òun àmọ́ mú ká ẹ tí wọ́n pé kò ní kùn mí sínú kò ní kàn mí lóògùn máa ní ọ̀rí èyí tọ́lọ̀ tó ṣe ní kódà yàrá tí ń sùn ní ẹgbẹ́ ni làá forí hàn má fi wọn lórí ibú ọ̀fọ̀rọ̀ olórí ibú òtútù rẹ ní ó pa á ìlànà sọ̀rí ń bẹ́ fún ọ̀tá rẹ Onikijipa junior ìlànà sọ̀rí ìwí àwọn ní wọ́n pàdé wa ní airport lánàá náà àwọn sáré lọ ra nǹkan láàmú àwọn kò fún wa wọ́n fún bàbá ìmọ̀ wọ́n fún gbogbo wa aláì tí ẹ bá sì tó dẹ̀ já sọ wọ́n wá ra nǹkan tá a mú àmúrọ́kọ̀ ìyàwó lọ tí ń bẹ̀rẹ̀ báyìí iṣẹ́ tá a gbé fún ọ tí ìbá débì kan nàlá fẹ̀yẹ̀rọ̀ fàkànà ní fàmà báwọn orí ní bàbá ẹ̀sìn ikun tí ò wúlò wọ́n fẹ́ dúpẹ́ nínú òní wọ́n lọ ra mọ́sà tàbí tí ó mọ̀ jẹ mọ́sà àwọn àlọ́ mọ́sà àti ṣúgà ó wà náà máa fi kàn tàbí ọkọ̀ bá tàbí ọ̀sọ̀rọ̀ lórí bíbí ti ẹ̀ wọ́n forí hàn ní ẹ́fòrí hàn lónìí ẹ fi orí hàn kọ́nà ṣeun ẹ ti forí lu nǹkan tó pọ̀ tí ò páyé lónìí sọ́ọ̀tẹ́ ẹjọ́ bẹ̀rẹ̀ rẹ̀ lẹ́jọ́ dára ọkùnrin ẹmọ yẹn tí ò dára okùn tí wọ́n fi wó ni ẹmọ tí dára okùn báyìí ẹmọ ìlú òkè mẹ́ni ẹlòmíì dàgbà ọjọ́ orí kò dàgbà kò bẹ́ẹ̀ sí dàgbà kò yìí bó ti dàgbà àwọn tó náà tó ń ránṣẹ́ bọ̀dẹ́ bá kó kọ́kọ́rọ́ lọ́wọ́ bọ̀dẹ́ yìí ní ẹkùn àmàlà tá a fẹ́ jẹ yìí bọ̀dẹ́ ẹkùn dédé àyìn lẹ́mọ̀ pẹ́ níyà jẹ ẹ lọ sun ẹran ọdún àbúrò ní ọ̀pọ̀ra ẹgbẹ́ ní ọmọ sún ó kú bó ṣe yẹ tiẹ̀ nàlá fẹ̀yẹ̀rọ̀ fàkànà ní ẹgbẹ́ ọgbọ́n tí ó sọ fún ọ látàárọ̀ ẹsẹ̀ ọmọ mínísítà ẹsẹ̀ ọmọ sẹ́nítọ̀ ẹsẹ̀ ọmọ pẹ́rẹ́ ẹsẹ̀ ọmọ gọ́vnọ̀ ọmọ wo lẹ́ẹ̀kọ́ ọkọ̀ yín lọ kí n létí òní fẹ́yìn lónìí nítorí ọba rẹ́ngùn lẹ́ngùn àfà bàbá wàláì káfí tẹ̀gẹ̀kùn kò sọ́mọ́ ẹni tá à lè fẹ́ mọ́ Nàìjíríà báyìí tó ní tí bàbá tí ń da kínípò mọ́lẹ̀ tí mọ́nìkan ní máa gbé lọ làwọn fi ń kú sẹ́ káàkiri ayé tọ́nà ò bá promote wà ní lẹ́gbùn yẹn kí láti fọ́nà ẹ̀yìn ni ń bá sọ́rọ̀ ajá kí wọ́n máa wo mí nàlá fẹ̀yẹ̀rọ̀ fàkànà ní bó lọ wí fàmà báwọn orí ní lòlàdí ọ̀nà àwọn àjàrà ẹjẹ́ ń fò kí n fò kí n lè bá débi tí ń lọ nísì bẹ́ẹ̀ni kí n fò bẹ́ẹ̀ bá débi tẹ́ dé bàbá mo fẹ́ fò kí wá ní òwà ṣe tí ó fi wá lo ọpọlọ rẹ pé ẹ̀sánù dáadáa tẹ́ ń ṣeun tẹ́ fi dìrẹ́n ẹ mọ́ padà o bàbá mi ò bá ti dúró bàbá wa ní ẹ́ tọba mú 20 billion lọ́wọ́ pẹ̀lú àbùkù ojú tó wọ́n bá ń wú ọlọ́ọ̀kan ẹgbáríkà tí bàbá fa tí wọ́n fa láàánú kúrò lẹ́nu tí wọ́n fa gbọ́ ẹnu báyìí ọtí sẹ́nu èmi sì fẹ́ kí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta tí wọ́n bá ń bínú orí ẹlẹ́ẹ̀kejì ní ti reverse wá tí wọ́n ti ń tẹ̀lera wọn ẹsẹ̀ wà mẹ́sẹ̀ ọ̀fẹ́ sàgbákò nù bàbá ìlú kẹta lọ́tọ̀ ní ẹ̀rẹ̀kẹ́ bá rí ó bá sọ̀rọ̀ kẹ ọ̀rọ̀ àgbéré tó ṣe gúrú lábẹ́ kánọ́bì báyìí ó ń sá lọ ní ogbó ní mo wá dìde sọ́dọ̀ nígbà mo wá dí ẹlẹ́sẹ̀ mú ó tẹ́lẹ̀ rùn kí ni a ṣe dáadáa ni ẹ máa ṣe lọ gbogbo tá ní èsè tó tó wàhálà ìmágun yẹn èmi ò rí mà tó lè gun yẹn tí nàtọ̀ kétọ̀ ní sakọ́ṣe ẹnìkan ló kọ́ ọlọ́run fún hàn ní ó ní mọ̀jù ọlọ́run kọ́ gbogbo àfà lónìí à ń jíyàn wò ní ọpọlọpọlọ la kọ́kọ́ fi bẹ̀rẹ̀ àwa tún à ń ìdọ́dọ̀bù ẹ̀ ní. mọ̀nàká ìta ní wàá sọ pé kì í sọ pọlọpọlọ mélòó ti ẹ̀ síbọ̀ jíjẹ nìkan kún ọkàn fẹ́ lójú ni látòrí pé àdá sáàlà kọ́ ni ìmọ̀mú náà ilé mi kí wọ́n ti tẹ̀ ọlọ́run àdàkọ́ ni
àmẹ́ni tí ó kọ́ ọlọ́run ìfowó hàn ó fi àwa hàn òun lè tó sọ pé àáfàá òun nìkan là àáfàá òun irọ́ ló pa tíra àáfàá rẹ̀ nìkan kọ́ ké tíra náà àáfàá ni ẹ́ tó ọ̀bá mọ̀ wọ́n ṣàdúrà fún ọ níbi tí wọ́n bá wà lọ́hùn. ẹ dákun alexa bàbá tábà ṣe dáadáa fil waqti ká ṣe dáadáa lásìkò tó yẹ ká ṣe é ọ fún yẹn lẹ́ran ọdún ó ti wá wà lọ́sítà láàárọ̀ ọjọ́ ọdún bọ̀dá ara yín kọ́ débi tí ń gbomi lọ ọ fún mọ́ ọ̀run ni ó ti jẹ al-ihsanu fil qasdi bàbá jẹ́ nǹkan mẹ́ta péré sí mẹ́rin káyọ̀ fi ọkàn rẹ̀ àníyàn rẹ̀ sí níyà kó fi àníyàn rẹ̀ ṣe dáadáa àníyàn ló jáde pé tí ìbá inú yóò dọ̀tí sí yàn apàdé lọ́dọ̀ òun níbi kí ni bàbá wa Sanusi táwa sọ́dọ̀ òun tó ní bàbá owó tẹ̀ nìkan náà lójú agbó ń gbọ́dọ̀ sọ ìtẹ́ fẹ́mi nìkan èyí fẹ́ máa sá lọ àníyàn yìí dáa ẹ̀ẹ́tẹ́ wà bí tẹ́ pákọ̀kọ̀ gẹ̀gẹ̀rẹ̀ síta ẹ̀ tí kú iṣẹ́ olùtọ́tara ayé bá yìn ìwà yín ní yìn ní sinmi ẹjá fàníyàn tó dá bára wa lò èmi ò sáré kí n dàbí oníkan àná mọ̀ níjọ́ tẹ́ bá ti rí ẹ páàsì ẹ̀ sí mi nítorí mi náà bá rí màá fi lọ yín ẹ̀yin àfá ẹ̀ wá ń gba kọ́sítọ́mà ara yín lẹ́yìn ẹ̀ẹ́jọ́ ṣe òfò ìyẹn kàn mú ọlọlé ọ̀rẹ́ rẹ tó lówó ọ̀ṣìdọ́gbé gba nọ́mbà rẹ̀ ọwọ́ pè lẹ́yìn tó bá ní báárà tó tọrọ ó sọ bẹ́ẹ̀ ni tó ní nǹkan àníyànù al-ihsanu fil qawl wal fi'l tó bá ń lónìí ẹjá fi gbọ́dọ̀ tó dá bára wa lò bàbá tó jẹ́ ńlọ́bẹ̀ yẹn ẹ̀yin lẹ bí wa àwa àfáà la wà níbi tá a pọ̀ àti tààrà wa síta fún ẹ̀ tí ò tó àwọn tí ń wú wa lódó ẹjá fi gbọ́dọ̀ tó dá bára wa lò ẹmẹ́ta àkọ́rà ara wa pẹ̀lú gbọ́dọ̀ mọ́ kí n jẹ́ pé bàbá wa ìsàlẹ̀ kòtò bàbá ní mọ́ pé kí wá ní lùpọ̀lù wá ní ààyí ẹ̀yìn kan ìyọ ìmọ̀mù kòtò kọ̀ mi ni akí àfà àwọn Ọ̀fà nàmbà náà ṣe dérò tẹ́ pé olú ẹ̀ ti fìrù fọ́n nánú akí àfà àwọn Ọ̀fà tí ó sọ̀rọ̀ ní ìsìn ọwà ní ẹ̀pẹ̀ pé ní ẹ́ ṣèbíwọ̀ nìkan lọ dúó èèyàn púpọ̀ là máa lo ẹ́ fún ẹjẹ́ àlọ́ confam ẹsì jẹ́ àrí oore tó wà lára ara wa ń tẹ́ fi kọjá nù oore tẹ́ rí lára gbogbo wa yìí a gbọ́dọ̀ mọ́ dá oore padà fún yín ẹjẹ́ àlọ́ gbọ́dọ̀ tó dáa kọ́nà gbọ́dọ̀ tó dáa fúnra wa fil qasdi fil amal wal qawl ẹjá iṣẹ́ tó dáa pẹ̀lú ara wa dáadáa tó ìṣẹ́ ni ẹmọ́ yí padà dáadáa tó dáa ni ẹmọ́ ṣe kí ni ẹmọ́ yí padà bàbá aláàmù àkókò olóòdòdó àwọ́dà olóòdòdó náà gbà tó kì ẹ̀yìn nù ẹni fi àyí pẹ̀lú àlàáfíà tó bá pẹ̀lú wà ní òpùrọ́ ẹ̀ká lè tẹ́ jẹ́ lódodo bàbá yín olódodo yín náà olódodo ẹ̀sùnmọ́ yìí díẹ̀ sí torí apẹ́ láìpẹ́ ẹ̀sùnmọ́ bí tẹ́wà àrọ́wọ́ tó wà ní ẹwà àrọ́wọ́ tó wà. Falaw kana yastabuni ani shukri majibu ya izzati fadli awurun makani. Ẹ̀dùkọ́ dáadáa, o tó bí ọpẹ́ yín nìyẹn o.